ẹ má gbàgbé o ọjọ́ tí ọmọdé bá mulẹ̀ ló mọ̀ o kì í mọjọ́ tí yóò dà fún ìdí èyí òun tó yín bè ṣe ẹ ti ṣe tán. ó ní jẹ kó bó ní mu gbọ́dọ̀ yìí kókó ọyọ yìí kí ó dé ẹyẹ lè tẹ̀mí ayé o ó ti bó ní jẹ ó bó ní mu ọ̀dọ̀ ọjọ́ ikú bá ó yẹ rí ni. ọmọ ń gbọ́ mọ́ ṣeré tí ń bá ṣe báyìí. ẹni tán àmọ́ ìdá. bíbẹ̀ kọ́ máa pariwo gbogbo aráàlú ló máa mọ nǹkan tá a ṣe tí lè fi jó máa ń lago máa pariwo máa yẹ̀yẹ́ ẹ èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. ẹ ó dà báwọn ní ilẹ̀ wa ibi ìlà wa. bàbá tàbí kí ló kọ yín bàbá ẹ ti ṣòfò. ó ṣe yín. àní mo ti yọ̀kẹ́. ẹ wọ́n wo mi lọ bá wọ́n kẹ́ lọ́wọ́ àwọn Elédùmarè yé bẹ́ẹ̀ tó lọ wọ ẹ máa wọ́n kẹ́ ni o ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́kẹ́ ni o ẹ̀gbọ́dọ̀ bá wà á ilé ìmọ̀kẹ́ náà ni. èyí tó dá sí mi láwọn náà mọ̀ pọ̀ fẹ́mi mi lé.